àjọ̀dún orí kẹdùn rẹ̀ rèé o. Ọlábànjí orí kẹdùn Joseph àjọ̀dún orí kẹdùn rẹ̀ rèé o. Ọmọ Fàtúnwà ṣe o. Kó o sọdún ọlá, kó o sọdún owó, kó o sọdún iyì, kó o sọdún ire. Happy birthday to you, oh, Akíntayọ̀ Ọlábànjí. Ó dilé ọlọ́jọ́ ìbí o, Akíntayọ̀ Ọlábànjí. Joseph ọmọ Fàtúnwà ṣe. Akíntayọ̀ Ọlábànjí. Joseph ọmọ Fàtúnwà ṣe. Ó dilé olóríire, oníwàre, onínúure ọmọ Fàtúnwà ṣe o. Akíntayọ̀ Ọlábànjí. Joseph ọmọ Fàtúnwà ṣe. Ẹbílẹ̀ ló ń sọ́jọ́ ìbí o, ayé bá mi kí. Onínúure, olóòótọ́ ẹ̀dá ọmọ Fàtúnwà ṣe o. Akíntayọ̀ Ọlábànjí. Joseph ọmọ Fàtúnwà ṣe. Ikú onígbà ọmọ pa lọ́wọ́ rẹ̀, Ọlábànjí o. Àrùn onígbà ẹ̀yà ṣe lọ́wọ́ ẹ̀. Onítòkòròkò dókòròkò tó Ọlábànjí. Akíntayọ̀ Ọlábànjí. Joseph ọmọ Fàtúnwà ṣe. Ilé onílé ọ̀nà onínà ẹ̀ Ọlábànjí. Ìwọ oníyàwèrè láyé tó wá ṣàmì o. Akíntayọ̀ Ọlábànjí. Joseph ọmọ Fàtúnwà ṣe. Àtọ́tọ́ arẹ́rẹ́ gbàràkọ̀ yí dé bàbá mọ̀gànà. Ọlá orí kìkì ọlọ́dẹ àgbò lóhùn bí ọ̀jẹ̀. Ayẹ́rẹ́ ti di ọmọ yẹ̀kọ̀yẹ̀kọ̀, ọ̀gẹ̀dẹ̀ ti di ọmọ yẹ̀dòyẹ̀dò. Ọ̀rẹ́rẹ́ mi dé ọmọ yẹ̀lúyẹ̀lú mo tún dé. Mo débi lóde tòní o, nítorí ọlọ́jọ́ ìbí tèmi. Ọdún orógbó ní kó o bá wọn gbó. Akíntayọ̀ Ọlábànjí. Joseph ọmọ Fàtúnwà ṣe. Ọdún obì agorí ẹ̀ẹ́dẹ́. Kọdún bá wá kọdún, ìran pèrègùn amáwọ̀ tútù wọlé ayé. Ọlábànjí o, ó di pèrègùn lóde tòní. Ikú níbẹ̀ lọ́nà mo yà á fún ọ. Àrùn níbẹ̀ lọ́nà mo yà á fún ọ. Òfò àtòṣì kó máa gbẹ́nu gbẹ́wò ọ́. Tòwó tọmọ àtàìkú baálẹ̀ ọ̀rọ̀ tayátayá. Mo ní kó máa bọ̀ lọ́dọ̀ rẹ̀. Akíntayọ̀ o Ọlábànjí. Ó ní tètè kú, mo ti rójú ọ̀la lára rẹ̀. Ìláyà láwùrán bí Ọlọ́run ọbọ̀ oníjẹ́ kó o kánjú kú. Bóyá nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ. Akin ọmọ Fàtúnwà ṣe. Akíntayọ̀ Akin ọmọ Akin. Ọmọ Balógun òkè Màníláwẹ̀ o. Mo fẹ́ wọn pè ọ́ bí ọlọ́gbẹ̀rú. Èmi ò kì ọ́ bí ẹlẹ́gbẹ̀rún ìwọ̀fà. Torí tá a bá kọrí ọmọ Akin a sì fi dà lálẹ́ gàràgà. Ọmọ Balógun nílé, Balógun lóko, Balógun lójú ogun. Ẹ̀rù jẹjẹjẹjẹ ní gbogbo lẹ́ẹ̀kílẹ̀. Ọmọ Ògún o, ọmọ Akin o. Akíntayọ̀ ìwọ ló máa ti gìrìgìrì yọ̀ sí o. Ọmọ olójú tútù bí ẹ̀yìn náà. Ìwọ lọ́mọ máa dùn wọ̀ bí ìtàmùkẹ̀rẹ̀. Ìtàmùkẹ̀rẹ̀ máa dùn wọ̀mùwọ̀mù. Ìwọ lọ́mọ ológun ní tìkọ̀sùn. Òrìṣà ọ̀nà láwẹ̀ o. Akíntayọ̀ o. Ìwọ lọ́mọ ẹlẹ́sẹ̀ bàmú lákùrọ̀. Ọmọ kòkòndó pani tán. Adárẹ̀hùn. Nígbà tí wọn náà kì í ṣe jìnnà sí kọ́. Akíntayọ̀ o. Ẹbí yẹn lórí kí agboolé àwọn bàbá tó bí ọlọ́mọ. Akíntayọ̀ o. Ọmọ wọn nílùú Láwẹ̀. Ọmọ aláwẹ̀. Kò torí wíwẹ̀ má kúrò sọ́jà. Ọmọ
àtẹ àkún ọmọ aláwẹ̀ o ẹ̀yin ló máa tutù kárí ibi tí dẹ́nìkẹ́ lẹ́rù ìyìn lọ́mọ olódò àjòjì ké gbọ́dọ̀ wẹ̀ ṣé níbi àjòjì wẹ̀sẹ̀ libẹ̀ adé ní ẹbọra aláwẹ̀ o ẹ̀yin ló máa pàtẹ ilẹ̀kẹ̀ mákùtà Akíntayọ̀ o ọmọlẹ̀ Travel Ọlábísí Fátúwà ṣe bó lórí kí àwọn bàbá tó bí ọlọ́mọ ọmọlẹ̀ Mrs. Deborah Olúfúnlọ́lá Fátúwà ṣe gbogbo ibi táwọn òbí rẹ kojú sí Ọlọ́run jẹ́ kó dáa ẹ̀yìn tán fi sílẹ̀ òní bàjẹ́ láéláé ọmọ onílé pàtàrẹ yẹyẹ àti bàbá tó bí ọlọ́mọ lọ bó o bá wá ń gbọ́ èyí tí mò ń kọrí kí àwọn bàbá rẹ ẹni bí ẹni ló rán mi wá èèyàn bí èèyàn ìgbà tó tó gba níṣẹ́ balẹ̀ àgbọ̀n mi ó ní kọ̀ǹkọ̀ tó tó kọ̀ǹkọ̀ níṣẹ́ balẹ̀ odò aya rẹ ìfẹ́ rẹ ìwà ayọ̀ rẹ ó ní kí n bá nǹkan lólùfẹ́ ẹ̀hún ó ló lórí ire ọkọ ni ọ́ ọkọ tó tó bàbá ṣe fún ni ọkọ tó tẹ̀gbọ́n ṣe fún ni ó ní kí n dúpẹ́ lọ́wọ́ orí adé òun ó ládé orí òun ò ní ṣíbọ́ ó ní kò ní já ọgbà lọ́wọ́ òun ó ní lágbára Ọlọ́run ọba bọ́rọ̀gọ́dọ̀ ayé ò nílùú fún ọjọ́ Akíntayọ̀ ó lára yóò ní jalè kan pé wọ́n ni ó ní wàá kéré ọjà wá sínú ilé lágbára Ọlọ́run ọba ó lọ́rọ̀ rẹ tó dùn yí Ọlọ́run ọba ò ní jẹ́ kó kan láéláé ẹgbẹ́ ta ni mo ń pèrè o Princess Mobadele Ọláolúwa ya Fátúwà ṣe ọmọ ọba bẹ́ẹ̀ bá délùú Badagry aya rẹ ni ó ẹ̀yìn ju Elédùmarè Mobadele ikú oníjà ògbà lọ́wọ́ ọkọ ìwọ náà ní bọ́sọ̀nù lọ́dọ̀ ọmọ tó máa bí lágbára Ọlọ́run ọba ọmọ olùtẹ ọmọ aláṣẹ o ọmọ àyà nídìí jọ́gùn lọ́tọ̀ ẹ̀yin ló máa pa fẹ́ẹ̀kù ṣe ẹ̀ o ọmọ ọ̀lẹ òjọba ọmọ ńlá bòrìṣà lẹ́rù ọmọ ọba ní a o ìgbàlẹ̀ ọba níṣe ìwọ ló ní kí n bọ́ ọkọ lólùfẹ́ rẹ ẹ jọ ṣọdún owó ọdún ọlá ọdún ọmọ ọdún ìkú balẹ̀ ọ̀rọ̀ ilé onílé ọ̀nà onínà ọ̀la